the glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi. Mo gbadura ni oruko Jesu ti Nazareti. Awon Olorun ati anu ani agbara re ti ko se mu agbara mo fi soro saye re bi iwo ba gbagbo loruko Jesu oya wonu ogo re lo agbara to n ba o jagun ase ti n di olowo ti o je oro na lo agbara ti n ba o fa lati ibere odun ni oruko Jesu lati oni lo ko ne palo re mo wara anugba Jesu Oluwa wa oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo CWF Golden Church Land of Reality sebi oba bus stop bare mu idiobi airport area ni ilu Ibadan Olorun Mustafa Olomo mi sebi ilera tanu Oluwa Olorun apostle doctor SMO Mustafa JP baba sebi oba ko ti ma se laarin ojo meje to ma pari odun o tun fe se beju be lo ni 2020 re ko ja 2021 akori last 7 days of the year special prayer in 2020 fire from his mouth si na gboro Olorun fe pa lera lera le ogun to ku mo o gbogbo idin wa ti dena to fe ba e wo 2021 ni na ma pa le mo lati ojo Friday 25 the Wednesday 30 ago mejo owuro si meji lala o ma pade oru ire ko ja lojo Thursday 31st December ago me viral e se me fight aje 2021 ni opo awon iranse Olorun ati awon akori emi yo ba pelu baba sebi oba apostle ko SMO Mustafa JP share show lati ore meji airport tabi up junction SMO lokada pe church baba sebi oba Seal of Christ Golden Church International bebele lo mo gbadura loruko Jesu ina darapo wa de dominera Olorun wa ti o yi pada gbogbo eni ba gbagbo ko sami ni ibi ti aye ti duro de o tan ni won ani je o koja loruko Jesu ti Nazareti orun agbeja re amen olugbeja Olorun mo ni ko gbeja re amen ko gbeja re amen ko gbeja re amen ko gbeja re amen gbo adura amen Jesu Oluwa wa amen yes mo fe ki o mo nkan tan pe ni iyanu kiakia iyanu kiakia in fact awon hospital nla kan wa ti won ni ibi kan tan pe ni emergency sorry bi tan pe ni emergency yen ti awon alaisan ba wa tan toju lowo lowo ti won ba gbe enikan de tan ba ile gbe lo sibi tan pe ni emergency won fi awon to ku nle won sare lo dalon won mo pe case ti e o ni lo kiakia awon kan wa se pe bi mo se nsoro bye bye case won ni di emergency won ni lo idasi Olorun kiakia to ba wa be mura nle eni to ni se iyanu o ti de bayi lalejo o fe faye ese iyanu o fe dabira iyanu kiakia ni mo fe soro npa e now bolo ti ma wa eni to ni agbara lati soro toro yen de ma ri be o na ni Olorun ohun la fe lo iwo gbagbo nikan igbagbo lo nilo lati fi gba bi o ba si gbagbo ati gba ma le gan amo to ba ti ni gbagbo o ma te o lowo tori pe en to ni se o fe da si ise ninu aye e mi o mo ye gba to ti n gbadura to ro pe kini yen ti fe ma delay en to ni se o fe da soro e oro e o dabi emergency case ni waju Oluwa bayi Olorun fe da si kia mi mo kan to fe ko Olorun ko se boya nu aye agbo mo e abi oko abi yawo so ti mo mo ni pe Olorun fe da si ni ajo aye e o fe faye e dabira o fe ko korin ayo o fe ko jiju ayo sugba awon to fe gba won gboro wa ni mura sile iwo na ni igbese to ma gbe igbese akin ni iwo na o gbe igbese akin yen lo ma ran lowo ti ileri yen a fi wa si imuse kankan mo gbagbe akori adura yi ni na lati enu re
iná Ọlọ́run en to ni ase lenu oun ni iná fe ti enu e jade ti iná toro ba jade pelu iná ko si ogun okokun to le daduro ti n ba soro nigba miran fun awon eyan ma so fun pe ogun ile ko le daduro tori pe keni o to n gbe inu mi o kun fun iná agbara o de ma soro jade iyanu de ma sele ma mura ti oro ba tin jade ma grab e ma gbagbe ni Bethsaida endo akobo eni ka akoko to ba ko bo sinu odo yen lo ma gba iyanu ma je ki enikeni ko grab mi yen saju e mo duro bi wole Olorun alaye mo soro sinu aye e loruko Jesu oya gba iyanu re amen ibi kan be ti Jesu wa to nsise iranse to ni agbara lowo enikan be o pe ko to de o ba awon eyan be o de fun le nbe o para sile e yes akosile mo ri ninu bibeli emergency miracle ti e yato o ba opolopo ogoro eyan nbe ni crusade yen o de ba won nbe o tun fun won le sibe o de para sile ibo lo wa o wa no we mark yen e je ka wo ori keji la o ti ri o ma wu mi kaka story yen daada bo be ko ka story yen daada ati ngbo ati nka la mo ye igba sugbon o ba won nbe anu o fun won le o gba iyanu e o de para sile e ba mi ka lati ese ikene wa sisale yes nigba ti o si tu wo Capernaum lo yes leyin jo me loko ah o kiki kan yin ka pe aha o wa ninu ile aha loju kan na aha o pe riyan si pejo to be ibi ti Jesu ba ti lo ogoro eyan ma pade nbe tori won mo pe ministry yen ise agbara Olorun o nsele won ri won gbo ni oju koju lo mo nsele enikan kan o le fara ewe Jesu mo nso nipa ise iyanu ko si enikan kan to le pe mo le se Jesu nikan lo mo nso pe mo le se a bi won pe so gba pe mo le se ti wo ni ba bi pe so gba pe mo le se iboli yen o mo Olorun be ni tori woli o le da nkan si and to le say the miracle worker gagagan ni mo nsoro npa e wa de ma be owo amen won ni ko kan gbagbo ko de ma grab awon ami yen ai rotele la se o mo jade wa de ma grab e to ba tin grab e dandan ni ko leri en to ran mi ni se ni mo pe nitori ti e ni bi ti ai so pe ko se se mo loruko Jesu ti nasati oro e ma se se amen miracle worker o wa nule opolopo si agbara nsele sugbon nigba to nso oro Olorun igba yin lawon ara bi ide e kawe siwaju to be ti aye ko si fun won mo ko saye fun won mo ko si ani ko si titi de enu ona titi de enu ona o si wa so oro na fun won o wa wa so oro na fun won o si wa so de re yes won gbe enikan to ni egba to wa won gbe enikan o ni arun egba won gbe to Jesu wa yes eni ti eniyan merin gbe eniyan merin so mo to ba ti di pe eniyan ti di en tin di yele ogun yen po bene physical wa wa to ye pe won ma di yele ni tan ba gbe hospital kan wa di yele won ma na awon hospital o ki gba to ran ti mo pe ko si n tan fe se ju kan lo wa owo lo won a lo wa owo won a gbe sile won a sa ipa won lori e ko si n ti o sele won a to gbe kuro nbe won ti gbe ma yen kaakiri many hospitals odun mejo ni ma fi wa lori aisan yen to fi wa ninu wahala yen aruka ni sa gbogbo iwo ti ayi ti so deru aruka ti won ti di yele olori mo duro bi woli loruko Jesu ogun yen ma faye sile amen emergency miracle ni en to ni se ni on lo ran mi ni se to ba ti gbagbo mo wa ninu e o de n ba mi soro mo n gbe inu e en ti mo n sin ni osan ati ni oru mo mo daada ki n to tele be ni o ni yodun ti mo fi gbo oro Olorun ki n to gbagbo nigba ti mo gbagbo o ni yodun to fi pe mi seje pe mo fi mo se research lori e pa are you sure pe ko selo me bene for good years mo de tele mo mo dada mi o nilo keni kan ba mi soro Olorun mo mi o nilo e tori mo mo dada tin ba gbo mo ngbo fun imo ni bene you cannot confuse me loro Olorun mo mo tin je Olorun ise agbara re daju ko si condition to le wa to ba ti mo pe Olorun ma mo kuro yo mo kuro aba lo ti pẹjọ ti n gbadua iwo duro mo n sọrọ nipa emergency miracle ọrọ e ti nilo emergency miracle bayi tori pe o ti ba o debi pe ọrọ e ti su ara rẹ gan bẹẹni bi oluwa ti n bẹ ti ẹmi rẹ wa niwaju oluwa ẹni ti ẹmi duro o ko awon agba tan fi di ọmọlẹ to fi wa di ẹru aruka
okun yen ja eni kan ni mi o yaro oni mi o saisan ai mo ye awon ti awon egba ton da lamu ma so kan meta to fi mo ipe awon ta awon egba da lamu won po akoko elomi wa o lowo lese sugbon ko le do njeje o tun woju yan ko to je oni awon egba yo lenu spiritual one bene ni joba okokun o re to ti lalari ton lalari pe won de won mole o de wa nu ide to fi ji o de sise bene iru eni be won ti fa awon egba si spiritually oni lo itusile lone akoko ni e ekeji awon egba elomi owo re ni won ti de gbogbo owo e ko le kowojo o le ma rowo amo ko le kojo lati ti won ba ne majesty nawo yo ma woju awon yan kaakiri ni yo ma pe kaakiri ni gbogbo yan ti mo fine bara ni ti e to ba ti sele be oni lo ati mura lati dide ko kuro ninu arun egba spiritual one to wa gbo mi dada opolopo to ba ti wa ni oju kan bi adagun odo to wo account e lati January titi de December ta wa yi oni ni 30 o kojo kan soso o wa ri pe ko si nkan to sele o ri achievement kan taara to le nawo si abi boya ora so ni nawo ankara nlora se yen achievement omo re fa sanwo lewe o lagbara ati san omo duro le o ni arun egba ose o ni lo ko mura miracle o gboro sele nu aye e o gboro kuro ninu ide yen mighty Allah kurebi na jaafa mororo jade bi iwo ba gbagbo loni loruko Jesu atu osile amen egbo soke yes nigba ti won ko sile sumo ko le sumo Jesu nitori opo eniyan ero po nbe won si si orule ile won lo si orule ile nibi ti o gbe wa ma gbagbe pe ogoro eyan lo kun le josin ati enu ona ko si bi ti won le gba o ba won nbe ni ti o ba ba won nbe yo ti wonu church won ti lo te si bi ti Jesu o duro si gangan amo ero ti po nbe o ba won nbe o de gba ole yes nigba ti won si dalu tan won so akete na kale won so akete na kale lori eyi ti elegba na dubule yes nigba ti Jesu ri igbagbo won nigba ti Jesu wa wo to wa ri pe awon ile ati ni igbagbo to en ti o ri iyanu o papa gbodo ni igbagbo to ba ni igbagbo iyanu ma jina sentio en ti o gbagbo so Jesu ma ko bi won pe so gba pe mo le se to ba ile lo le se otito ikan ni so ani to ba fe o le so mi di mimo adete niyan o ni mo fe o ti mo pe o le se o de se a bi batolome wa foju nje so gba pe mo le se awon emergency miracle mo so yen be ni o ni mo to ba fe o le se o de se tori pe o ni agbara lati se niyan ni o le bere woli ni o le bere alufad o le bere evangelist ni o le bere apostle o le bere bishop o le bere be ani so gba bo Jesu le se be ni with God all things are possible pelu olorun ohun gbogbo ni se fo en to wa gbagbo emi o ma condition to wa to ba gbagbo oro ni mo ran jade aye e ma settle amen yes o wi fun elegba na pe o wi fun elegba na pe omo omo adari esere ti o yes sugbon awon akowe kan ninu awon akowe wọ́n ti ojú ọkọ̀ níbẹ̀. Yes. Wọ́n sì ń gbèrò ní ọkàn wọn wípé. Ẹ̀ṣẹ̀ tí ọkùnrin yìí fi sọ̀rọ̀ báyìí. Yes. Ó ń sọ̀rọ̀ òdì. Ta ni ó lè dárí ọ̀sẹ̀ di ni bí kò sí ẹnìkan. Àní Ọlọ́run. Lójú kan náà. Wọ́n á mẹ́ntí ń ṣe ni. Yes. Bí Jésù ti wòye ní ọkàn rẹ̀ pé. Wọ́n ń gbèrò bẹ́ẹ̀ nínú ara wọn. O wí fún wọn pé. O wí fún wọn pé. Ẹ̀ṣẹ̀ tí ẹ̀yin fi ro nǹkan wọ̀nyí nínú ọkàn yín. Kí ló dé tí èrò-kèrò wá kúnnú ọkàn yín? Yes. Ẹ̀wọ̀n ni ó yá jù. Láti wí fún ẹlẹ́gbà náà pé. Adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Gbóná. Àwọn elérò-kèrè ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ. Wọ́n á ní mọ̀dá ló. Wọ́n á ní ṣèbí ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ni. Ṣé ìwọ ò ti gbọ́ àwọn ìyanu tó ṣẹlẹ̀ ní orí afẹ́fẹ́? Bíbélì wí pé ọ̀rọ̀ rẹ̀ jáde, ó dẹ̀ mú wọn láradá. Ọ̀rọ̀ tó jáde tó mú yàn láradá, ó lè tú yàn lẹ̀. Ó lè fún yàn ní dàǹdè. Ó lè fún yàn ní gbàlà. Ó lè dé ìrànlọ́wọ́. Ó lè sílẹ̀kùn àánú. Ó lè sílẹ̀kùn ojúrere. Ọ̀rọ̀ ni, ó dẹ̀ ní agbára. Bẹ́ẹ̀ ni, ní àtètè kọ́sí ni ọ̀rọ̀ ti wà. Ọ̀rọ̀ dẹ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ti ní ọ̀rọ̀ náà. Òun ló ti wà pẹ̀lú ní àtètè kọ́sí pẹ̀lú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, nínú ẹ̀ náà ni iyègbè wà. So Jésù ní ọ̀rọ̀. Ìwé Yohánù orí kìíní láti ẹsẹ̀ kìíní òun ló sọ bẹ́ẹ̀. So tí ìwọ bá gbàgbọ́ ni ní orúkọ Jésù ní òní ọ̀rọ̀ tí mo rán jáde ó máa dá ọ láre. Amen. Gbogbo ìgbà téèyàn bá ń gbàdúrà
ni awon kan ma wa legbe ta ma discourage e iru awon yen lo ma nde igbagbo ku ninu eyan sugbon gbami bi iwo ba gbagbo lo ni gbagbe nipa awon to wa legbe re tin so kan miran to lodi si oro olorun ati igbagbo re iwo gbagbo ni emergency miracle loruko Jesus o ma sele oni se iyanu alase nla ade nti na jade lati enu re e ba mi gbon to wi yes tabi lati wi pe aha jide igbe aketere si ma rin aha sugbon ki ele mo pe omo eniyan ni agbara ni aye aha lati dari ese jini yes o wi fun elegba na pe o wi fun jide igbe aketere si ma lo aha yes o si jide loju kan na ma gbo eniyan o le rin tele o ko le dowo gbe ko le dese gbe aro egba ma nduro boro gidi ni onje nikan ro le je won le je le amo won le da kankan se but this time around ti oro jade to ma la se soro ti na ja la tenu re to jo gbogbo ide ro to mu gbogbo ide koko kura o to de tu sile ma ye dide lori akete yes o si ge akete na man to seek for the past 8 years o de wa o de ni agbara oro yen o energize ye after the healing o energize ye lati le gbe akete o de gbe sori yes o si jade lo ni oju gbogbo won gbagbo ngba to ba wole ko saye but this time around o ti do eto de tori iyanu awon eyan yago fun o ba won be o de fun won le be o de pada sile to ba gbagbo mo gbe owo soke iyanu nla tawon eyan yo fi fun laye o ya ko sele ninu aye emergency miracle o di amando di agafa odun lo so pe sugbon awon kan be tan ma le ri eyin mere le gbagbo bi iwo ba gbagbo ani mo soro gege bi iwole olorun alaye okan nu awon apostoli ti a ran si ran ye loruko Jesu o ya gba iyanu re gba iyanu aya gba aya gba aya gba gba aye ra fọ yes oluwa wa ti o ba gbagbo iwo eda to n gba mi lọwọlọwọ gbogbo ọkan to n gba mi ninu ile lo wa nibi kibi to wu ko wa to ba le ra mi se ki odun ito pari leta ayo o ya gba ti e amen mo ni loruko Jesu leta ayo ti o ma pa lerin ti awon ara ile re ma ba odupe loruko Jesu o ya gba ti e amen o wa ba mi korin iyanu ti o sele ta mo mi jo bi odi ayo ti o sele ti ma fi jo bi aditi odun yi to pari baba je o tori mi sele ki n jo lairilu ki n jo bi aditi iyanu ti o sele ta mo mi jo bi odi ayo ti o sele ti ma fi jo bi aditi odun yi to pari baba je o tori mi sele ki n jo lairilu ki n jo bi aditi mo gbadura fun gbogbo eda to gborin lọwọlọwọ loruko Jesu iyanu ti o sele ti awon ara ile re yo parapo ti won wo pe bo lo sese loruko Jesu o ya ko je wonu aye re amen pariwo oluwo last minute miracle oluwa jo sele ninu aye mi sara duro oruko Jesu mi ni mo aye aye iyanu mama baba o je mo pe ayo n be ninu odun yi le to ku ki odun yi o pari a
ayo nbe ninu e loruko jesu o ya gba ti e amen kokoro lese o ya gba kokoro mo so o ya gba amen ti o ba le sami meje leyin to ku ki odun yi o pari kokoro ayo ti won ti gba lowo re latoju ala loruko jesu o ya gba pada amen loruko jesu Olorun to po ni pa ti agbara eyin ni ko selomiran mo gbe owo mi soke gbogbo eni ba gbagbo o ya gba iyanu re amen gba iyanu amen gba iyanu amen ara kunrin to n gba mi yen ara mi si oni ni oruko Jesu ide ti o je kaju aye re loruko Jesu ki ide yen o ja amen oh my god o ya ja amen ja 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 o ya ja Hey. Omo beri ti egan ti a po tan jo loyun ni bipo bimo udiana mo sono bua ma je ki akoko e ko fu oru je ka mi ti o daya to bi to wa mo du obi wo le olorun alaye loruko jesu o ya lo loyun amen hey. O ya lo loyun amen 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 tani gba igba lori e ki lo de ti oko wo ye o wa jadi mole o de sara o wa da bi alai mo se be se ga ojo kan re o bale mo o so orun sun gba ni anu lo nilo iran lowo lo nilo loruko jesu ninu aye iran lowo adide amen my god iran lowo adide amen anu adide amen iran lowo adide amen anu adide amen o ma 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 adide amen o ta ba ri o faisan ni ara re kan fi owo si atari re o jesu oni se iyanu en to soro to dabi na mi adaura pasaliwo aso ade ko ade gbo nipa oro re pe ina lati enu re oju otarun hey alabajo ti iwe ifihan papa wi pe oro enu re ni o fi segun won ohun o mo oko be ni ko mu ida o ko wo si ni owo re ama oro enu re ni o fi segun won nitori na gbogbo ipa isan lara re mo ran oro olorun jade o ya ko ma jo won amen o jo won amen o fa ye ko gbina amen isan jade amen jade amen jade amen jade amen jade amen jade amen o gbe ye gbo ojo pipe gbogbo arun egba aisan ro parose ito sugar iba poju poto malaria iru itai koko je iwo cancer aisan jejere ni bo lo wa ni agu ara yen mo ro oro olorun jade loruko o ya pare o ya pare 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 o ya pare o ya pare o ya pare o ya pare jesu bu osan gba iyanu re abodaju ogun ni ja o ileri ase ileri ase ileri ase to ba lo bi apere gbagbo mo da je Jesu pomo inu re loruko yi o ya gba iyanu aye ra fo amen ya aye ra fo amen ise ra fo amen ogo mo ra fo amen ogo ko ra fo amen ogo aya ra fo amen wara nu gba amen yo dara fun o amen be ni yo ri ileri se amen Jesu oluwa wa amen loruko Jesu gba iyanu re amen to ba le gbagbo o ti gba na niye amen omo se bi oba amen Jesu oluwa wa amen fun ebe adura ati ibere ko number sile 070-4178-0219 send the message to relay 080-820-8833
88 loruko Jesu wari anuba amen eh ati wa lopin odun tolorun ba fi si olokan lati se onko fun ise ran sey lati support ise ran sey lati tawuli lore wo kon number sile 30 32 67 02 85 bola kan si 30 32 67 02 85 agbe Mustafa Solomon Moses jade loruko Jesu wari anuba amen boni wari anuba amen boni wari anuba amen boni wari anuba amen boni wari anuba amen ma mura sile ola ma ni agbara gbogbo branches wa pata ni so oru ire koja to ma wa eh o ibe gbogbo wa pata la o jo gbadura adura ni gba agbara o ki gba o gboro gbe ogun wo odo tuntun a ma sami ororo fun o be si ni a ma se foot washing gbo mi dada bi iwo ba gbagbo bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro ogun ti nba orin ajo aye re ogun yen wole amen o pe igbese re ni odun yi si odun tuntun igbese ogo lo ma je amen olorun wa da olare amen eh iyanu ojiji o ma sele amen iyanu kekeke o ma sele amen woni o ma sele amen woni o ma sele amen woni o ma sele amen wa ko ni ayo yo de dara fun o o se bi oba be ni yori ileri ase fun o lo sun layo ojiji isegun jesu oluwa wa amen ma gbagbe o program ola o se pataki ka jo gbadura ko wonu ogolo loruko Jesu be lo ma ri amen mo gbagbe ibomu re o se pataki mo dani o wa koju se nikan pelu igbagbo ni ko so fun pe emi gogo le ri ko olorun Mustafa olomo mi seri ina la tanu oluwa olorun apostle dr sm Mustafa JP baba se bi oba o ti ma se laarin ojo meje to ma pari odun o tun fe se be ju be lo ni 2020 rekoja 2021 akori last 7 days of the year special prayer in 2020 fire from his mouth ina gboro olorun fe pa lera lera le ogun to ku mo o gbogbo idinwa ti dena to fe bai wa 2021 ina ma pale mo lati ojo Friday 25 the Wednesday 30 ago mejo owuro si meji lala o ma pade oru irekoja lojo Thursday 31st December ago me viral eh se me fa idaje 2021 ni opo awon iranse olorun ati awon akorin emi ni o ba pelu baba se bi oba apostle dr sm Mustafa JP sara sao lati ore meji airport tabi up junction esefo lokada pe church baba se bi oba seal of christ god in church into